Aroni kilo de to dami na Aroni kilo de to se ka fun mi emi ni lu fe wa de ni ajiro mo sure fun won o si so jibi pele ko yi olore iya kilo se gangan teni ko o se ri omo adari urun lo da wa loro eyi lo sokun fa ti mo fi gbesan de pampo elefe meja kedagiri elefe mamon tekun iku mi e se ni afola afola to le lenu bayi lese fi pekura oju ona koni le pa koni ko yi o o si ni anfani lati pada sile aro ni e se ni to le mu ah emi waju mi ogun eyin mi ogun ni gugu ara mi kiki da ogun mo ni waju mo se iwo ti gbagbe ni ipe ipo ogun nipa kikoju ipo odo ni pomuwe oni ko yo pada iko yo o olu o fe maro ni be ni o fe mo lori ebora be ni aro ni se ni to le mu pada le mi o ko yi jagun jagun ni mi baba si pori akoni afida lale garaga nda ko ma joju ti mi bo ba wa fe maro ni o ni ohun agbara kan tin fun o bo ba fi le nu le faro ni to ba ile da koja Aroni o kuku tori tidi Aroni kuku tori tidi o meru fiso fiso aya gba aye e je gbe ti e gbe pele egbe de egbe yi e ya ra lo awo se wo awo ki le ri lowo mi iya re la wa wo mi wo wo ke bayi ko wo le lo ni bayi ni ki o seran ogun oni ko yi o mo meme lemi emi oni ko yo ma gboyun ugunburu titi ko yo pe ra won loruko omo ugunburu titi ko yo de le pe e pa yan egun lemi o ouda o mi wo po ke ko wo le o ni lo raye mo lemi kibi ti wa ro ni ba wa lemi oni ko yi owo mi o ti o aro ni o aro ni o ogbo mi je loju oja wa si onu ko ma se ni sini taya fu pare ipo